Ẹ káàbọ̀ padà láti abala ìmọ̀ràn ìlera. A lérò pé ẹ ti rí kan àbí méjì dìmú nínú tí dókítà wa bá wa sọ gẹ́gẹ́ bí a ti ṣe ń lọ òpin ọ̀sẹ̀. Ẹ mọ̀ pé nílò ní ọjọ́ Jímọ̀ gbogbo a ti mọ̀ pé gbogbo iṣẹ́ ta ti ṣe láti gbogbo ọjọ́ Ajé títí di àkókò yìí Sátidé àti Sunday náà ni òpin ọ̀sẹ̀ tá ti fi gbádùn ara wa. Ṣùgbọ́n tá bá ṣe ń ṣe ìgbádùn náà jẹ́ kí a mọ wo ìlera wa o, kí a mọ gbogbo ìmọ̀ràn tí dókítà wa fún wa òun náà ni kí ẹ jẹ́ kí a mọ̀ tẹ̀lé. Ní báyìí abala tó kù náà ni abala àwọn òṣèré gẹ́gẹ́ bí mo ti ṣe sọ fún yín lẹ́ẹ̀kan wípé abala ọ̀hún sì wà síbẹ̀. Àlejò wa sì ti wà nílé agbára pẹ̀lú wa tí àtúnjọ mọ́ wo ìrìn àjò wọn bí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ tí wọ́n yàn láàyò, ibi tí wọ́n bá dé àti àfojúsùn wọn fún ọjọ́ iwájú. Àwọn ìdojúkọ kéékèèké wo ni wọ́n dojúkọ, gbogbo ẹ̀ òun náà ni a mọ̀ fi ọ̀rọ̀ ṣe ìtàkùtù ọ̀rọ̀ síra wa láàrin àwa àti àlejò wa. Ta ni ẹni tí a gbé wá sórí ètò láàárọ̀ tòní? Olórin ẹ̀mí ni wọ́n tí gbogbo wa mọ̀ sí gospel singer. Orúkọ wọn náà ni Olúṣẹ́gun Bọ́sẹ̀dé Mercy tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Divine Mercy. Ẹ kú ojúmọ́, ẹ sì káàbọ̀ sórí ètò àlejò wa. Ẹ kú ojúmọ́, ẹ káàbọ̀ àlejò wa. Ẹ káàárọ̀ olóòtú. Ẹ ṣeun. Ẹ rí i pé ìmúra wọn gan ó ti fi hàn wípé ká mọ̀ tẹ̀ sọ fún yín pé olórí ẹ̀mí ni wọ́n. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ti ṣe rí ìmúra wọn ẹ ti mọ̀ pé apá bí ìmúra tó ta lẹ́nu. ẹ ti mọ̀ pé olórí ẹ̀mí ni wọ́n. Ó dá àlejò wa ní pápá wa jẹ́ kí a bẹ̀rẹ̀. Gẹ́gẹ́ bí ẹnìkan mo fẹ́ mọ̀ tàbí kí ní yóò wù mí láti mọ̀ tí mo sì mọ̀ pé gba àwọn aráalé náà fẹ́ mọ̀ pé ó dá orúkọ yín nígbà tí a dárúkọ fáwọn aráalé Olúṣẹ́gun Bọ́sẹ̀dé Mercy ni a dárúkọ. Báwo wá ni Divine Mercy ṣe jáde tó fi wá jẹ́ pé torí mo mọ̀ pé orúkọ tí àwọn èèyàn fẹ́ mọ̀ yín sínú pé Divine Mercy Divine Mercy Divine Mercy wọ́n ti gbàgbé orúkọ tí báwo ni Divine Mercy ṣe jáde. ká tiẹ̀ sọ wípé Mercy látòrúkọ yín Divine wà ńkọ́. Ẹ káàárọ̀ nílé. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ ṣáájú, orúkọ mi ni Olúṣẹ́gun Bọ́sẹ̀dé Mercy tí gbogbo èèyàn mọ̀ sí Divine Mercy. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ olóòtú, orúkọ yẹn Divine Mercy ó wáyé ní year 2017 through my first concert. Torí ó ní kọ̀kọ́ tó ṣẹlẹ̀ ńgbà yẹn tó ti yẹ kó ti gbẹ̀mí mi kí n ti dẹni tán ti gbàgbé. So mo wá wò wípé ọ̀rọ̀ Ọlọ́run tó sọ nínú ìwé Róòmù wípé èmi yóò ṣàánú fún ẹni tí èmi yóò ṣàánú fún. Wọ́n wò tí ò bá ń ṣe àánú Ọlọ́run tí mo rí gbà kó dẹ̀ tó di ìgbà yẹn pásítọ̀ mi ti pè mí tán ti ṣàlàyé fún mi pé Ọlọ́run fẹ́ ṣe nǹkan kan ó fẹ́ fún ẹ ní orúkọ tuntun ṣùgbọ́n mi fiyè sí. Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹlẹ̀ tí òun ṣe gbogbo nǹkan téèyàn lè sọ ní orí afẹ́fẹ́, so mo wá rí ìyẹn ní first concert tí màá fi pe àwọn èèyàn pé kí wọ́n bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní year 2017 yẹn ni mo wá pè ní Divine Mercy birthday concert. Ibẹ̀ lórúkọ yẹn ti wá wáyé àti gbà yẹn everybody wá ẹlòmíì gan wọn ò fẹ́ àti nílé gan ẹlòmíì ò ní pe Mercy yẹn lẹ́yìn wọ́n prefer kan pé divine so orúkọ tuntun tún jẹyọ ń bẹ ẹgbẹ́ yẹn ń ṣe àjọyọ̀ ọjọ́ ìbí náà lẹ́nu kó mọ orúkọ tuntun jáde. ní orúkọ yẹn ti jáde. ẹ̀rí eléyìí ó múnádóko. ẹ rí i pé òun náà làwọn ọmọ náà wọ́n sọ lórí ètò tá a bá ti dé pé ọpẹ́ ó ṣe pàtàkì ó ṣe kókó ẹ̀yin náà ti rí gẹ́gẹ́ bí orúkọ lásán bí ìrìn àjò orúkọ òun ṣe jáde ó náà ní pé kí a mọ̀ dúpẹ́ fún Elédùmarè gbogbo kíbi táwa náà bá wà lẹ́ẹ̀kan sí ẹ tún jẹ́ ká mọ̀ dúpẹ́ nítorí Ọlọ́run bá ṣe ohun tó pọ̀ nínú ayé wa. Ó dà ẹ jẹ́ kí á tẹ̀síwájú. Kí wá ní n tó sún yín dèdí iṣẹ́ orin kíkọ yìí tí a mọ̀ sí gospel artistry? Ẹ ṣé olóòtú, látìgbà tí mo wà ní kékeré torí ìyá tó bí mi akọrin ni wọ́n, kódà ọ̀gá akọrin ni wọ́n nílé ìjọsìn tí wọ́n ń lọ ń gbà náà. So wọ́n wá nígbà tí mo kéré tí wọ́n bá ń kọrin tó bá ń ṣe rehearsal pé bọ́n ṣe múra kó tó di pé ọjọ́ tán máa ṣe presentation wọn ní church pé mo máa lọ sí ìlú máa mú mic gẹ́gẹ́ bí ọmọ kékeré tí mo jẹ́ ń gbà yẹn máa kọrin. Ìgbà tán ti wá rí wípé àfojúsùn ọmọ yìí ó máa fẹ́ jẹ́ olórin látìgbà tí mo ti pé ọmọ ọdún 7 náà ti wá fi mí sí choir. Mo wá jẹ́ chorista ńgbà náà, kódà èmi gan mo kéré jù láàrin wọn, ọmọ máa fòdì ṣẹ́ẹ̀tì mi lápá. Bóyá kì í sọ wípé àbínibí ni pé nǹkan tó yẹ kó ti wà ní inú ẹ̀jẹ̀ ni. So from there mo ṣáà bẹ̀rẹ̀ mo darapọ̀ mọ́ wọn gbogbo wọn pátápátá àwọn tó yẹ pé àgbàlagbà ni èmi mo kéré jù láàrin wọn gbà yẹn títí tá fi ṣe tán tí mo dá teenagers
àwọn màjèsín báwo ni Yorùbá ṣe máa ń pè tí mo tún dé màjèsín mo tún join choir títí tí mo fi dé secondary school. Ìgbà tí mo tún wà ní school náà ní secondary school tá bá ń ṣe nǹkan bóyá wọ́n fẹ́ ṣe VS valedictory service so everybody wọ́n ti máa mọ̀ pé ọmọ kan go and bring Olúṣẹ́gun ó wà ní SS class she will lead us in taking praises everything like that. Màá kọ orin so àti gbà yẹn àwọn olùkọ́ mi wọ́n ti wá fojúsùn pé ọmọ yìí ó máa fẹ́ jẹ́ olórin tó bá dàgbà. Ìgbà tí mo wá ṣetán ní secondary school nígbà tí mo fẹ́ wọ school Ọlọ́run wá fún mi ní oore ọ̀fẹ́ láti rí i pé talent mi lélẹ̀ mo dẹ̀ gbọ́dọ̀ mú ní ìdúróṣinṣin nínú ẹ̀. So nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí ìbéèrè kan tiẹ̀ tún wá sí mi lọ́kàn yìí pé ṣé mọ̀ pé onírúurú olórin ló wà hip hop wà highlife wà lóríṣiríṣi ọ̀nà ó ṣe wá jẹ́ orin ẹ̀mí gan-an lẹ wá yàn láàyò. Ẹ ṣé mà wọ́n ní ibi téèyàn bá ti dìde lèèyàn máa so mọ́ torí wípé ó jẹ́ ìlànà ti Ọlọ́run ló fún mi ní ẹ̀bùn yẹn òun ni mo dẹ̀ ṣe pinnu wípé òun ni màá máa fi yìn. Ẹ mọ̀ different styles ló wà láyé òde òní àdẹ̀ kó wọn kéré pé bóyá wọ́n kọrin dáadáa àbí wọn ò kọrin dáadáa ọ̀tọ̀ ní wípé ká mọ̀ nípa orin yẹn ọ̀tọ̀ ní pé ká tún máa kọrin ẹ̀mí ṣó ti yé yín. So bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ nìyẹn òun ló yẹ kí n yan iṣẹ́ orin ti Ọlọ́run tí mo mọ̀ wípé òun ló fún mi lẹ́bùn yẹn òun ni màá dẹ̀ máa fi yìn. Gẹ́gẹ́ bí Olúṣọlá má bínú gẹ́gẹ́ bí ẹ ṣe sọ lẹ́ẹ̀kan ẹni pé kékeré níbi ìwọ̀n ọdún 7 ẹ ti máa ń lọ sídìí ìlú ṣé ìyẹn túmọ̀ sí pé ẹ mọ̀ lùlù náà àbí ohun èlò orin wo ni ẹ mọ̀ ń lò. Ẹ ṣé mà bí mo ṣe ń sọ̀rọ̀ yìí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run mo lè play keyboard ní ìwọ̀nba ní ìwọ̀nba ni o mo lè play keyboard ní ìwọ̀nba mo dẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń kọ́ ni eléyìí tí mo dẹ̀ ní ìwọ̀nba wípé tí mo ní ìgbàgbọ́ ẹ̀ wípé kó tó tún ṣe Ọlọ́run máa ràn mí lọ́wọ́ jù bẹ́ẹ̀ lọ. Ó dà gẹ́gẹ́ bí ìbéèrè tí ó béèrè lọ́wọ́ yín àti èsì tí ẹ mú wá òun ló fẹ́ mú mi béèrè ìbéèrè yìí ó ní pé ní ọ̀pọ̀ ìgbà a ti rí dáadáa èmi gẹ́gẹ́ bí ẹnìkan mo ti rí dáadáa mo sì ti mú ń gbọ́ dáadáa tí àwọn tí ó jẹ́ olórí ẹ̀mí bíi ti yín yóò dé torí gẹ́gẹ́ bí n tẹ́ sọ pé ẹ̀bùn tí Ọlọ́run fún yín pẹ́ ti pinnu pọ̀ lẹ́mọ̀ fi yín àti láwọn míì náà tó jẹ́ pé iṣẹ́ orin ẹ̀mí òun náà fi bẹ̀rẹ̀ nígbà tó yá náà gbọ́ pé ó dà pé gospel kò pè mọ́ o ẹja lọ sí sákúlà àti pé sákúlà rè àwọn hip hop gbogbo àwọn nǹkan tó wà ní abẹ́ ẹnu ǹjẹ́ ẹ̀yin náà kí ni ojú tẹ́ fi wo ti kíkúrò nílànà ti olórin ẹ̀mí pé kò tà mọ́ sí kìíní ṣé ká ní owó bẹ̀ làwọn ń wò ní àti pé gẹ́gẹ́ bí ẹnìkan ǹjẹ́ ẹ̀yin náà ti ń fìgbà kan ròṣó ti wà nù pín ní pé bí tó bá tiẹ̀ yá o bá ṣe ń gúnkè sí o ẹ̀mí náà ó yà sí apá sí sákúlà. Ẹ ṣé gan ni olóòtú there is a saying in Christendom we grow we don't blow a máa ń dàgbà sí ni a kì í báwo ni kí n ṣe sọ blow yẹn a kì í lámìlaka so pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run tí ò bá ń ṣe wípé ó take grace ó tèkè oore ọ̀fẹ́ Ọlọ́run pẹ̀lú irú ayé tá wà nísìn kó tó di pé èèyàn lè ní àfojúsùn wípé tọlọ́run yẹn ni màá dúró tì gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ lóòótọ́ ó máa ń le láyé ìsìn àwọn èèyàn máa ń rí wípé wọn kì í tètè ń rí níbẹ̀ jẹ́ kémi náà kó sún ìyẹn ni wípé bóyá kí n sọ wípé èèyàn ò ní àfojúsùn ibi tó ń lọ ni ẹ mọ̀ everybody ṣe dìde ọ̀tọ̀ọ̀tọ̀ ni pé kéèyàn sọ wípé ibi báyìí ni mo fẹ́ yà pé torí temptation torí ìdẹwò àbí torí nǹkan tó so mọ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ pé mo fẹ́ wá torí ti bẹ́ẹ̀ mo fẹ́ yà kúrò ní ìlànà ti Kristi ẹlòmíì máa sọ wípé òun ò yà kúrò ṣùgbọ́n kò ń ṣáà dà á papọ̀ mọ́ orin ayé bóyá kí n tún wá sọ wípé torí owó náà nígbà míì Ọlọ́run má yẹ ká rí frustration tó ju ìgbàgbọ́ wa lọ àdánwò tó ju ìgbàgbọ́ wa lọ òun ló máa ń sún ẹlòmíì sí. Ọ̀dà ó tún ní tí mo fẹ́ béèrè náà torí nínú ọ̀rọ̀ yín náà ni o nígbà tí ń sọ̀rọ̀ pé ìgbà tẹ́ wà nílé ìwé gan ìyọ̀ ní secondary pé wọ́n wá ń pè yín láti darí orin yìí onírúurú ètò tó bá ń ṣe. ẹ jẹ́ n kọ́kọ́ bí ná ṣé ẹ̀kọ́ sì ń tẹ̀síwájú ni àbí ẹ ti parí ìyún àkọ́kọ́ àti pé tó bá jẹ́ pé ẹ̀kọ́ sì ń tẹ̀síwájú báwo ni ẹ ṣe mú méjèèjì mọ́ra wọn iṣẹ́ orin àti ẹ̀kọ́ tí ó sì para wọn lára. olóòtú mi lè sọ wípé ẹ̀kọ́ ti dúró ẹ̀kọ́ sì ń tẹ̀síwájú torí mo ní àfisùn láti
ṣe nǹkan mìíràn ṣùgbọ́n ṣá bí mo ṣe wà yìí mo ti ní BEd Bachelor in Education mo dẹ̀ serve ní Delta State so presently iṣẹ́ ọwọ́ tèmi ni mò ń ṣe bí mo ṣe wà yìí pẹ̀lú iṣẹ́ orin yẹn mo jẹ́ ẹnìkan tó ń dáná máa ń ṣe delivery lọ fáwọn èèyàn mo dẹ̀ tún ní shop kékeré kan tí mo ti ń manage so mo dẹ̀ máa ń ṣe méjèèjì papọ̀ àsìkò rehearsal mi ní jẹ́ kó dàpọ̀ mọ́ àsìkò tí máa ń lọ bí iṣẹ́ ìgbà míì gan mo máa sacrifice ọjọ́ mi tó yẹ pé màá mọ̀ pé mo ní rehearsal pẹ̀lú àwọn brothers and sisters mi tí a mọ̀ sí band pé bóyá mo ní rehearsal pẹ̀lú wọn mo máa fi iṣẹ́ yẹn lẹ̀ àbí kí n ti bẹ́ nìkan tó máa bá mi dúró síbẹ̀ mi kì í jẹ́ kó dà papọ̀ rárá. tó nínú ọ̀rọ̀ yín nísìnyí báwo lẹ ṣe wá ń ṣe méjèèjì yẹn tí ò kì í sí palára àbí ẹ fẹ́ sọ wípé kò tí ì sọ́jọ́ kan rí rárá tí ẹ ti wá wò pé báwo ni ṣe wá ṣe o a fẹ́ gbọ́ èròǹgbà yín àti gbogbo ohun tí ó ṣẹlẹ̀ nírú ọjọ́ bẹ́ẹ̀ yẹn àti bí ẹ ṣe ṣe tí méjèèjì tiẹ̀ fi wá yọrí sí i. ẹ ṣeun olóòtú ó wà ó irú ọjọ́ bẹ́ẹ̀ ti wà ó wà dáadáa láìmọye ìgbà tí ò kì í ṣe àárín ìlú Oǹdó ń bí tó yẹ kí n lọ bóyá l'Ákúrẹ́ tán pè mí fún ministration tó dẹ̀ lẹ́nìkan tó yẹ pé mo ti gbaṣẹ́ kó tó di pé iṣẹ́ yẹn máa wá sáyé ṣùgbọ́n mo sọ̀rọ̀ kan ṣáájú lẹ́ẹ̀kan máa make sure ó láwọn kan tí mo máa ń lò a máa ń pè wọ́n ní delivery ladies and guys so màá ti pè wọ́n tí màá ti mọ̀ pé ó máa rọrùn àti ṣe láàárọ̀ yẹn àwọn olùránṣẹ́ màá ti pè wọ́n màá gbé fún wọn ìgbà míì ó máa ń difficult débi wípé á cost mi much but màá wò pé torí pé ó ti jẹ́ ti Ọlọ́run pé kí n lọ a lè débẹ̀ gan tó yẹ pé tá bá ṣe tán pẹ̀lú ògo Ọlọ́run wọ́n kàn máa sọ pé God bless you a dẹ̀ lè torí ti bẹ́ẹ̀ má fi ti Ọlọ́run ṣáájú ṣe ti understand ṣùgbọ́n ṣá máa make sure pé kò clash. nígbà tí wọ́n ní sanwó kọ́ ni God bless you. so òun ló máa fi. kí wàá ní ẹ dákun ẹ má bínú ṣé iṣẹ́ yìí nígbà gẹ́gẹ́ bí ẹ ṣe sọ God bless you yìí ṣé God bless you lẹ́wà máa ń rí gbà ní gbogbo ìgbà ni tó bá sì jẹ́ bẹ́ẹ̀ kí ni tiẹ̀ ló ti àìtún máa ń wá èyí táwọn olóyìnbó sọ pé motivate yín láti ẹ̀ ti tún tẹ̀síwájú. ẹ ṣe mà ní ìgbà míì èèyàn gbọ́dọ̀ wo situation tó so mọ́ ibi téèyàn bá wà àfojúsùn wípé ọjọ́ iwájú tó ń lọ yẹn tó bá ti ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tí o mọ̀ wípé o ní ọjọ́ iwájú tó dára kò sí nǹkan tó yẹ kó lè dáyàn dúró tó lè wò wípé this thing will discourage me o ní jẹ́ kó ń discourage ẹ and then èèyàn lè lọ ń gbà míì ẹlòmíì máa fi test ẹ ọ̀rọ̀ yẹn méjì ní that God bless you ó máa fi wò pé this is upcoming guest artist jẹ́ kí n pè é tó bá kúrò ń bẹ̀ bó tiẹ̀ kó báǹdì lọ màá sọ pé God bless you wá lọ ìwọ náà wà dé appreciate pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀ o lè délé tán kó ṣẹ̀ṣẹ̀ pè é pé send in your account details ẹ mọ̀ tó bá ti jẹ́ni tí ò ní sùúrù tó ti wà discourage tí gbogbo mood ẹ̀ change ó máa jẹ́ni wípé wọ́n máa wò pé ẹni yẹn tán bá rí rìfárà gan gbà míì wọn ò ní lè sọ fún pásítọ̀ míì nípa ẹ̀ wípé ẹ jẹ́ ká pè lágbájá ọmọ yẹn dẹ̀ ń try o ṣùgbọ́n tó bá ti lè ní ṣùgbọ́n kan nú wọn ò ní lè pè yẹn wọ́n sọ pé gbéraga ṣùgbọ́n ó bàjẹ́ owó tó bá ti lè fún lówó ó máa rún jùpọ̀ àbó máa ṣe kinní kan so ọ̀rọ̀ méjì ni téèyàn bá ti lè rí wò báyẹn pé mo ní nǹkan tó yẹ pé mo ti wò pé Ọlọ́run ni gbogbo nǹkan téèyàn bá ń ṣe láyé is just to glorify God so you don't have to look at things that are surrounded with you at time pé èèyàn gbọ́dọ̀ wà discouraged about that nǹkan tẹ́mi rí sí nìyẹn. ọ̀dà ìyún náà dá mo ṣì ń bọ̀ níbi àwọn ìpèníjà tí ẹ ti dojúkọ látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ iṣẹ́ ṣùgbọ́n ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí olórin ó lè mọ jẹ́ orin ẹ̀mí ó lè jẹ́ gbogbo orin yòówù tí ò bá jẹ́ yóò ní bí àwọn ìmísí orin ọ̀hún bó ṣe máa ń wá àwọn ẹlòmíì ó ti yé yín nìkan tí mo gbìyànjú sọ gẹ́gẹ́ bí ẹnìkan báwo ni ìmísí orin tó ṣe ń sọ̀kalẹ̀ fún yín. Thank you sir. Ìmísí orin mi bí mo ṣe ń rí nípa oore ọ̀fẹ́ mi mímọ́ ni o ìgbà míì mo lè wà nulẹ̀ ṣùgbọ́n ṣá mo máa ń ṣe kinní kan bí mo ṣe wà gan báàgì tí mo gbé wá báírò àtìwé wà nú ẹ̀ anywhere tí máa ti ń lọ I go with it torí ó lè jẹ́ situation tó bá ṣẹlẹ̀ ńbẹ̀ ńgbà míì lórí yẹn á fi wá màá ti sáré gbé fóònù mi láyé ìgbà tí ayé ti dà yìí àsáré record ìgbà míì kẹ̀ màá mú báírò àtìwé màá kọ sílẹ̀ ní tẹ́mi wọn bá ti fún mi tí máa wá délé màá wá túnṣe màá pe àwọn band member mi ẹ mọ̀ ìgbà míì tá bá ti gba orin bó ṣe máa kọ́ gan gbà mí tó yẹ pé orí kí ti wà ó lè má convenient ó lè jẹ́ kí tó yẹ pé o ò lè kọ́ tán má pè é síta kó má dàbẹ́ ni pé olókì f nínú studio nígbà táwọn máa fi pè é síta olókì jí wọn máa wò pé bóyá kìíní ò convenient fún ẹ àbí bóyá iṣẹ́ oníṣẹ́ ló ń ṣe bóyá tó má ti dé studio náà ń bá ẹ ń pò pọ̀ pé òun yẹn ò dùn létí àwọn èèyàn so èèyàn gbọ́dọ̀ ní òye yẹn
tó bá ṣe wá òun lèmi ṣe máa ń kọ sílẹ̀ immediately tí má dẹ̀ délé má dẹ̀ tún gbàdúrà ntọ́lọ́run bá ti wá fún mi ni màá wá ṣe lé lórí. ó dáa náà ṣé nígbà tí ẹ wá ti mọ̀ ní àtẹ̀yìnwá tẹ́ sọ wípé àtọmọ ọdún méje ni ẹ ti bẹ̀rẹ̀ sí ní darapọ̀ máwọn akọrin ẹ̀mí tí ẹ ti bẹ̀rẹ̀ sí ní kọrin ṣé nígbà tí ẹ ti wá ní òye yẹn ṣé ẹ wá kọ́ nípa orin sí ìyìn tá à ń pè ní music class ṣé ẹ wá kọ́ nípa ìmọ̀ orin sí gẹ́gẹ́ bí key G key F tẹ́ sọ wọ̀nyí àbí ẹ̀mí mímọ́ ló gbẹ̀yìn òun náà wá. rárá mà ẹ ṣeun olóòtú wọ́n ní nǹkan téèyàn bá ti mọ̀ ọ́ ṣe whatever you found doing you have to do it well. nígbà tí mo ti rí pé ọ̀nà mi lélẹ̀ even ìgbà tí mo lọ service ó ní class kan tí mo máa engage as I speak to you now mo ṣe ń kọ́ nípa ẹ̀sìn ni pé ẹ̀mí mímọ́ fúnyàn kò sọ wípé kéèyàn má kọ̀ sí so that you will not fumble when you get out there. ó ní there is a saying my mentor used to say ó ní you have to prepare yourself before the platform. tó o bá prepare ara ẹ if you carry the grace tó o bá ti ní orí ọ̀fẹ́ yẹn láti sustain ẹ̀ you will fumble when you get out there. bóyá Ọlọ́run ti pè ẹ́ ó ti fún ẹ ní orí ọ̀fẹ́ yẹn ṣùgbọ́n tó o bá kọ́ sí ó máa dé àwọn situation kan tó yẹ pé tó bá rí tí gathering míì bá wà ó ní lè kọrin bẹ̀ because of the kind of people that are there the kind of the atmosphere that are there ẹ mọ̀ irú bóyá bí èdè at least even though if it is not phonetics like that just grab simple English ó máa dé àwọn congregation mi tó yẹ pé èèyàn máa dé that they don't even understand Yorùbá like me tó yẹ pé mi sef ní Yorùbá land ibi tí mo dẹ̀ dé as a child of God I have to function there mi wà lè sọ pé dandan orin Yorùbá ni màá kọ níbẹ̀ so èèyàn gbọ́dọ̀ kọ́ra ẹ̀ sí bí mo dẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí mo ṣe ń kọ́ sí ni. tó gẹ́gẹ́ bí olórin ẹ̀mí ó máa ti tó bí àwo mélòó tí ẹ ti ṣe. ẹ ṣe máa pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ẹyọ kan péré ni mo ti ṣe with one single track pẹ̀lú one single track mi tí mo kọ́ ṣe was in 2018 lẹ́yìn ìgbà yẹn Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ ní 2020 láti release one musical video so ẹyọ kan ni mo ti ṣe. ó dà kó tó di pé a lọ sí àwọn ìpèníjà tí mo dárúkọ lẹ́ẹ̀kan mo kọ́kọ́ fi kẹ́ bá wa ṣe nǹkan kan torí bá ṣe wáyé gẹ́gẹ́ bí mo ṣe sọ fáwọn aráalé àti tí ẹ̀yin náà kọ́kọ́ mú wá nípa ọpẹ́ mo fẹ́ jẹ́ kí láàrin ìṣẹ́jú méjì ẹ má jẹ́ ojú ìṣẹ́jú méjì lọ àbí ẹ mọ̀ wo aago yín tẹ́ fi mọ̀ wo ẹ bá wa kọrin èmi náà ti ń dúró mo rò bẹ́ẹ̀ ní sọ ni. ẹ bá kọrin ọpẹ́ kí gbogbo wa ká wá fi orin ọ̀hún ká fi yin bàbá. torí pé a wà lórí ìkànnì Yorùbá máa kọ Yorùbá. ẹ ṣe láàrin ìṣẹ́jú méjì. ẹ ṣeun olóòtú. arúgbó ọjọ́ Elédùmarè pípé ni ọ́ arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó pípé ni Ọlọ́run mi ọba tí ń gbé níbi gíga pípé ni Ọlọ́run mi ọba tí ń gbé níbi gíga arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó pípé ni Ọlọ́run mi ọba tí ń gbé níbi gíga pípé ni Ọlọ́run mi ọba tí ń gbé níbi gíga arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. bẹ́ẹ̀ni ó ti sáré tán. olóòtú ló ní ìṣẹ́jú méjì. ó dàbí pé kó má tiẹ̀ dánu dúró mọ́ ni èmi náà ti fẹ́ súré wọnú ẹ̀mí lọ. Elédùmarè náà ni ọba tó tó tí ò tún sí ẹnikẹ́ni tí ó tó bẹ́ẹ̀ mọ́ ṣé gbogbo ohun tó ń ṣe nínú ayé wa ò ní kí a sọ ni ẹ rí i pé lójoojúmọ́ ayé tá a bá ti ń jí kò sẹ́lòmíì tó yẹ kí a mọ̀ fi ọpẹ́ àti ìyìn fún tí ó ju Elédùmarè náà lọ nítorí gbogbo bá a ṣe sùn tílẹ̀ fi mọ àmọ́ tó ṣẹlẹ̀ mọ́ ṣùgbọ́n Ọlọ́run ọba yìí wà ń bẹ̀ fún wa nítorí pé òun ni ẹni tí ó ń ṣọ́ wa tó ń ṣaláàbò wa ní gbogbo àwọn ibi tí a bá ti nílò rẹ̀ ó dà kó tó di pé a tẹ̀síwájú àlejò wa ẹ jẹ́ kí a tún sinmi díẹ̀ ṣùgbọ́n tí a bá wá padà dé orin náà lẹ́tù fi gbé wa wọlé kó tó di pé a tẹ̀síwájú nínú ìfọ̀rọ̀wérọ̀ tí à ń bá lọ ó dà ẹ̀yin aráalé òun náà ni ẹ ti ń gbọ́ láti ẹnu àlejò wa Olúṣẹ́gun Bọ́sẹ̀dé Mercy tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Divine Mercy bí ìrìn àjò wọn bí ó ṣe bẹ̀rẹ̀ òun náà ni ẹni tí a ti ń bá lọ díẹ̀díẹ̀ ṣùgbọ́n nígbà tí a bá padà dé a tún tẹ̀síwájú
níbi tí a bá dé. Ẹ má yí kó bẹ́ẹ̀, à ń padà bọ̀. Arúgbó ọjọ́ Elédùmarè pípé nìyàn. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Arúgbó ọjọ́ Elédùmarè pípé nìyàn. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Pípé ni Ọlọ́run mi, ọba tí ń gbé níbi gíga. Pípé ni Ọlọ́run mi, ọba tí ń gbé níbi gíga. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Arúgbó ọjọ́ Elédùmarè pípé ni ọ́. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Arúgbó ọjọ́ ìwọ ló ní káàbọ̀ máa rọra. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Arúgbó ọjọ́ Elédùmarè pípé nìyọ́. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Ìwọ lànà ìwọ lónìí, ìwọ ti tún ní lọ́jọ́ gbogbo. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Ìwọ lànà ìwọ lónìí, ìwọ ti tún ní lọ́jọ́ gbogbo. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Arúgbó ọjọ́ Elédùmarè pípé nìyọ́. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Kò màmá sẹ́ni tá lè fi ọ́ wé, ìwọ lọ́ba tó jọba ayé lọ. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Kò màmá sẹ́ni tá lè fi ọ́ wé, ìwọ lọ́ba tó jọba ayé lọ. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Arúgbó ọjọ́ Elédùmarè pípé nìyọ́. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Tótó Elédùmarè ọba mi, arúgbó ọjọ́ o, àdàgbà má tẹ̀pá, àdàgbà má bàròyè, alágbára tí ń fagbára gbàgbára lọ́wọ́ alágbára tí ń fagbára gbani lójú, onílé ọlá, ẹlẹ́bùn ìkẹ́, onítẹ̀ ògo, ọba mi àdàgbà má parọ́yè, bàbá mi o, ọba tí ń sàhédìlé o, ọba tí ń sàtọ̀húndọ́jà, ọba tí ń fọwọ́ agbára múni láti ilẹ̀ tí ń gbé ní dókè, ìbàrẹ̀ lónìí o, ọlọ́run mi ọba ògo. Arúgbó ọjọ́ Elédùmarè pípé nìyọ́. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó. Arúgbó ọjọ́ Elédùmarè pípé nìyọ́. Arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó.
ẹ káàbọ̀ padà bí ẹ bá ẹ̀ṣẹ̀ ń ṣí ẹ̀rọ móhùnmáwòrán yín abala àwọn òṣèré òun náà ni ẹ wà lórí ètò Káàárọ̀ Oòjíire àlejò wa tí a sì jọ wà nílé agbára tí a ti ń fọ̀rọ̀ jomitoro pẹ̀lú ara wa látàárọ̀ àwọn náà ni Olúṣẹ́gun Bọ́sẹ̀dé Mercy tí àwọn èèyàn mọ̀ sí Divine Mercy orin wọn òun náà ni ṣẹ̀ṣẹ̀ gbọ́ tán ẹ rí i pé èyí tí wọ́n fi gbé wa jáde tí mo ní kí wọ́n kọ fún wa òun náà ni a ní kí a fi hàn ẹ̀yin aráalé kí ẹ wo bí gbogbo ẹ̀ bí ó ṣe lọ ṣùgbọ́n nígbà tí mo sọ fún mo ní orin ni wọ́n fi gbé wa wọlé ṣùgbọ́n mo tún wá wò pé ká tún yí padà díẹ̀ wọ́n mọ̀ kọrin fún wa láàrin ọ̀nà nítorí mo fẹ́ béèrè ìbéèrè kan lórí arúgbó ọjọ́ ọ̀hún lákòókò àlejò wa ẹ kú atótónu látàárọ̀ ẹ ṣeun olóòtú ẹ ṣeun tó gẹ́gẹ́ bí fọ́nrán tí a ṣẹ̀ṣẹ̀ wò tán a rí i pé àwọn àwòrán tó wà nú ẹ̀ ó pọ̀ ṣùgbọ́n mo fẹ́ yẹ ká kọ́kọ́ mú láti arúgbó ọjọ́ ọ̀hún kí ni n tí ó bí arúgbó ọjọ́ tẹ̀fí wá wò pé eléyìí o ní stúdíò tí mo fẹ́ wọ̀ yìí o arúgbó ọjọ́ mo fẹ́ lọ kọ kí ni tó bí. ẹ ṣeun olóòtú ṣe rí orin arúgbó ọjọ́ yẹn èmi gan ti máa sọ pé ó yé mi irọ́ ni mo pa ọjọ́ tí mo dé stúdíò tí mo pe producer mi pé a fẹ́ record mo lọ pẹ̀lú orin 4 pé tẹ̀bádẹ̀ wo gbogbo fọ́nrán yẹn tán orin 6 ló wà nínú ẹ̀ nígbà táwa ń kọ́ lọ ó wá dé stage kan mo wá sọ fún wọn á lórin kan dẹ̀ drop sí mind mi o pé ká ṣe wò wọn wá ní kí n kọ jáde mo wá kọ wọn wá ní pé mo ṣáà ń gbọ́ that sound in my spirit pé arúgbó ọjọ́ pé Ancient of Days mo wá kọ orin yẹn mo wá ní mi ò dẹ̀ kí n kọ irú pattern yìí o torí tẹ bá máa béèrè lọ́wọ́ most people tó ń ní ẹ̀mí wọ́n máa sọ pé worship àbí high life praise wọ́n wá sọ̀rọ̀ pé mi lè deviate nǹkan tí Ọlọ́run sọ pé kí n kọ́ wò mo wá kọ orin yẹn mo wá rí i pé it's cultural song torí pé mo kọ́ direct lẹ́kan tí ó sí ìlú ni arúgbó ọjọ́ Elédùmarè pípé nìyọ́ arúgbó ọjọ́ Elédùmarè ọba tó tó wọ́n wá ní pé it's good now pé this kind of song pé we really need it in our environment wọ́n á wò bá Olúwa ẹ̀yin náà ni ẹ̀yin lẹ sọ wípé I should go ahead that I'm not coming with my own wisdom àwa change ẹ̀ mo wá sọ fún wọn pé lè ta fẹ́ fi sí first track yẹn pé ká má fi sí mọ́ pé because I did not prepare for this pé inú studio ni mo ṣẹ̀ṣẹ̀ ti gẹ́ẹ̀tẹ̀ la ṣe wá kọ́. èyí ni pé yàtọ̀ sí àwọn high life praise àti gbogbo àwọn kan tí ẹ dárúkọ yìí ẹ tún lè kọ èyí tó yàtọ̀ sí nínú orin yẹn náà ẹni téèyàn bá tiẹ̀ wò délẹ̀ á rí i pé ìkan wà tí ò tiẹ̀ kí ń ṣorin Yorùbá ìyẹn Ọ̀gẹ̀nẹ̀tẹ̀gà tó ẹṣẹ́ tó tán mọ́ Kúròbó ní àdúgbò wa ni. ẹ ṣe wo lóòtú everybody ṣe ń béèrè nìyẹn because first single track mi ní ọjọ́ birthday mi náà ni mo release ẹ̀ ní 2018 orin yẹn ọjọ́ yẹn a wà ní inú ilé because I was still a student then mo wà ní final year mi so àwa ń sọ̀rọ̀ èmi àtàwọn ọ̀rẹ́ mi bí mo ṣe wá dáhùn yẹn mo wá ní Olúwadẹ̀ tó sìn o ẹnìkan wá wà láàrin wa tó jẹ́ àwọn south side yìí ni kò kí ń ṣe Urhobo precisely ẹ mọ̀ pé under south ní Delta State wa so bó kàn ṣe wá sọ̀rọ̀ nìyẹn ó ní Ọ̀gẹ̀nẹ̀tẹ̀gà náà wọ́n ní what's the meaning of Ọ̀gẹ̀nẹ̀tẹ̀gà wá ní Olúwa tóbi pé Olúwa tó sìn wọ́n dáhùn pé Ọlọ́run dẹ̀ tó sìn o ẹ̀yin nìkan náà lẹ tó láti máa yìn tí ò bá ń ṣàwá á ti kú especially because set wa yẹn àwọn student kú gan tẹlomi kan máa ṣàdédé rìn lọ tá à ní rí iye wa tá a wọ school àwọn tó dín ní set wa ní department tiwa wọn ò ní òǹkà wọn ò níye nígbà yẹn so àwọn sọ pé Ọlọ́run tó lè mú wa ṣetán o pé ẹ̀yin nìkan náà lẹ tó sìn that was how I came up with that song ọjọ́ yẹn àwọn sọ̀rọ̀ mọ́ ní and I found a song that related with this o wà ní irọ́ ni pé you have started mo ṣe wá kọrin yẹn nìyẹn so ìgbà tí mo wá dé ọ̀dọ̀ producer mi mo wá sọ pé mo tún ti dé wa mo máa ń lọ fún normal rehearsal because it was not in my mind to produce song then pé mi ò fẹ́ ṣe orin mo máa ń lọ fún normal rehearsal nírọ̀lẹ́ wọ́n máa kọ́ mi a máa ṣiṣẹ́ lórí keyboard màá kàn kọ worship mo lè gbà sórí fóònù mi a lè play ẹ̀ láràárọ̀ tí n bá jí or anything nínú ilé mo ṣe wá come up with that song nìyẹn we now work towards it at the release ẹ̀ sórí link Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo even as we speak some people níbi tí mo ti serve gan wọn pè mí ní that Divine Mercy they call me Ọ̀gẹ̀nẹ̀tẹ̀gà.
So that was how I came up with that song. It means Olúwatósìn. Ẹ wá jẹ́ kí yá padà sórí in tí mo sọ tẹ́lẹ̀ kó tó di pé a lọ arúgbó ọjọ́. ìwọ tẹ̀ sọ arúgbó ọjọ́ pé kí ni àwọn ìpèníjà àbí kí ni àwọn ìdojúkọ tí ẹ ti kojú látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ ìrìn àjò orin yìí débi tí ẹ bá dé lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ ṣeun olóòtú, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe rí mi, mo máa sọ kinní kan, ọmọ kékeré sì ni mí, gbogbo wa là ń gbàdúrà pé ká dàgbà sí nínú ọgbọ́n àti òye Kristi. Ṣùgbọ́n ṣá bí mo ṣe jẹ́ ọmọ kékeré sí ìdojúkọ tá a ti rí náà kò kí ń ṣe díẹ̀ o, kò kí ń ṣe díẹ̀ rárá, because ìgbà míì máa wà ó tiẹ̀ nìkan tó yẹ pé mo rántí dáadáa, tó yẹ pé ìgbà first concert mi mo rántí yẹn, ìgbà first concert mi torí mo ti rò pé ẹ̀yin náà mọ̀ nǹkan tó yẹ pé èèyàn fẹ́ ṣe ní ìgbà àkọ́kọ́ téèyàn ti ṣe rí èèyàn ti máa lọ program máa wo bọ́n ṣe ń ṣe. Ìgbà tó dọjọ́ yẹn everything ti set and I'm a kind of person tó yẹ pé ó like time. Tẹ́ bá sọ fún mi pé aago 7 o màá ti ready bóyá bí ìṣẹ́jú 10 before tí mi bá ní lè ṣe tán màá ti sọ fún yín pé mi ò ní lè ṣe tán o, so ẹ jọ̀ọ́ ẹ fún mi ní bí ìṣẹ́jú 10 sí. Àwọn èèyàn mi á ti bá wọn sọ̀rọ̀, mi ì tí ní stable people tó ń play drums fún mi tó ń ṣe keyboard ẹ̀ mọ̀ ká mú eléyìí wá látọ̀hún ká mú eléyìí wá látọ̀hún. So mo ti wá bá àwọn báǹdì yẹn sọ̀rọ̀, àwọn tó fẹ́ wá play fún mi mo ti bá wọn sọ̀rọ̀, mo ti fún wọn lówó, wọ́n ti ṣàlàyé fún mi pé wọ́n máa wá ní time bye bye. Mo dẹ̀ sọ fún wọn pé program máa bẹ̀rẹ̀ was not 12 p.m. àbí 1 p.m. ọjọ́ Sunday ṣáà ni, sọ fún wọn pé 1 p.m. and my kind of church is a church of time. Àwọn pastor mi mo ti sọ fún wọn, àwọn ọ̀rẹ́ mi, àwọn guest wa tó wá látàkùrẹ́ torí Ìdànrè ni mo ti host first concert mi gbà yẹn, wọ́n ti wà on seat, àwọn oní instrumentalist wọ́n ti ṣe chim wọ́n ti test run wọ́n ti lọ, bí wọ́n ṣe disappear nìyẹn, gbogbo èrò wà nílẹ̀, a bẹ̀rẹ̀ sí ní dúró for 1 hour, à ń pè wọ́n lórí fóònù. Ẹ mọ̀ tó bá yẹ pé àwọn tó yẹ pé wọ́n ti bá mi lò dáadáa nígbà yẹn èèyàn lè there is a limit wà sí bí mo ṣe lè pariwo mọ́ wọn, a bẹ̀rẹ̀ sí ní pè wọ́n lórí fóònù. Ó ṣá MC ṣá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹnu everybody àṣà ń ṣe sẹ́fíìsì lọ tán ẹ̀ṣẹ̀ bá wa láàrin, ọ̀tọ̀ nígbà tán bá wa láàrin tí náà kú àṣà wà lórí yẹn for like 1 hour 45 minutes. So ó tó nǹkan tó yẹ kó lè discourage èèyàn, tó bá yẹ kó dọjọ́ mi tí màá sọ pé mi ò ṣe mọ́ omi ìrò bóyá iṣẹ́ orin bóyá ọ̀nà èèyàn ní àbí kò kì í ṣe ọ̀nà èèyàn. wà lára àbẹ̀rẹ̀ mo fẹ́ bèèrè pé ǹjẹ́ ti rò ó rí. Another thing tí mo tún lè wò náà pé bí ìdojúkọ ni ìgbà míì tó yẹ pé a lè fẹ́ lọ mínísítà níbi tó yẹ pé kò kì í ṣe Ondo state, kẹ máa pe backup nígbà tá a ti stable ń gbà yẹn ẹ pé ẹni yẹn ló máa delay yín tẹ́ ẹ máa pè títí tí wọn ò ní wá. Another thing tí mo tún rí náà tó tún jẹ́ bí ìdojúkọ ni àwọn churches téèyàn máa ń lọ nígbà míì wọn ò ní encourage èèyàn, especially nígbà tí mo ṣe bẹ̀rẹ̀ nílùú mi tí mo wà tó yẹ pé mo máa dìde lọ. Ó ní ọ̀rẹ́ mi kan tó yẹ pé àjọ máa ń lọ ńgbà yẹn ní obìnrin, òun ti wà lẹ́kọ̀ọ́ báyìí, àjọ máa lọ ni a lè gbọ́ kàdàkọ́kàdà wá bàjẹ́ sọ́nà tàbá máa fi dé church yẹn at the end of the day wọ́n máa wọ àwọn eléyìí wọn ò tí ì já mọ́ anything, wọ́n lè lọ pè wá nígbà tó máa fẹ́ ṣe oore ọ̀fẹ́ church tá a láti bóyá bí around 9 kan ṣe máa pè wá fún ministration bóyá bí past 5 àbí tó 6 táwọn èèyàn á ti sùn lọ tá ti rẹ̀ wọ́n. So ó tó nǹkan tó yẹ pé ìdojúkọ ni tó yẹ pé èèyàn lè ròǹgbà mi tó lè discourage èèyàn and so many things like that tó yẹ pé mi ò lè rántí àbí eléyìí tí mi lè sọ ní orí afẹ́fẹ́. Ṣé wàá mọ̀ pé àwọn Yorùbá gan mọ́ ní tibitire ládàlẹ́ ayé ìdojúkọ òní tí ẹ ti sọ fún wa yìí, àwọn nǹkan wọlé wá lè ní pé tẹ̀lé lè tọ́ka sí gẹ́gẹ́ bí àwọn nǹkan tí tó múnú yín dùn tàbí dọ́ọ̀lẹ́ lè sọ pé látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí o ìjọ yìí ẹ̀ lè gbàgbé láyé tó múnú yín dùn tẹ́ pé ojoojúmọ́ yẹn pé ó yóò lọ́jọ́ kan tí mo rántí pé ọjọ́ yìí ọjọ́ òní. Ẹ ṣeun olóòtú, látìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin mi regret torí Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ púpọ̀, orúkọ yẹn ó dẹ̀ ń ṣiṣẹ́ fún mi, ibi tí mi lérò ló máa ń gbé mi lọ. A lè wà níbi kan tó yẹ pé èrò máa pọ̀ tí wọ́n ti ẹ̀ ní expect máa wò pa ta ni Divine Mercy, èèyàn máa sọ wípé Divine Mercy ni o. Number one thing tí mo lè sọ wípé ó rí ń bẹ̀ ni pé mo rí àánú Ọlọ́run gbà tó ju bí mi ti ẹ̀ mo ṣe lè describe ẹ̀ bí mo ṣe lè sọ mi ò mọ̀. And another one tí mo tún rántí sí tó jẹ́ one testimony tí mi lè gbàgbé through my worship experience ńgbà yẹn, irú ẹ̀mí náà tún ń bọ̀ lóṣù tó ń bọ̀ nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. So 2018 yẹn mo ṣe worship experience yẹn, Ọlọ́run fún mi lórí ọ̀fẹ́ pé kí n yin òun, that I should just worship him, intense worship.
so mo wá ṣe program yẹn wákàtí 3 nígbà yẹn 3 to 6 so ó wá ní brother kan tó share testimony wọn pẹ̀lú mi pé ó ti ní kan tó ti ń bẹ Ọlọ́run fún mi ní sọ lórí afẹ́fẹ́ tọ́lọ́run ṣe with that mo wá rí wípé Olúwa ó ní nǹkan tó gbé ètò yìí kalẹ̀ fún tó fi gbélé mi lọ́wọ́ one of the things tó máa múnú mi ń dùn nìyẹn àwọn nǹkan náà tó tún máa múnú mi ń dùn ni wípé my parents that kind of people that support my career wọ́n rí pé tó bá jẹ́ lómi wọ́n máa discourage or anything no they are supporting me ara nǹkan tó ń múnú mi ń dùn ni many more things tí mi ò ní lè mention. tó nínú àwo orin yẹn náà ni mo tún fẹ́ padà sí orin kan wà níbẹ̀ tó jẹ́ bíìtì ẹ̀ ó tún wá yàtọ̀ ó dàbí bíi màkósà àbí gẹ́gẹ́ bí olórí ẹ̀mí ǹjẹ́ ẹ̀mí fàyè gba irú ẹ̀ ní ṣẹ́ṣẹ́ kọ́ ní tí mo fẹ́ béèrè ni. ẹ ṣeun ohun tí mo lè rí sọ sórí yẹn ni wípé ẹ mọ̀ oríṣiríṣi ló ti wà ní ayé nísìn lóòótọ́ a gbọ́dọ̀ wo bó ṣe jẹ́ oríṣiríṣi bọ̀ bọ́lọ̀ bá ṣe fún wa ni kéèyàn ṣe kọ́ kéèyàn má bá ẹ̀mí mímọ́ jẹyàn irú orin yẹn gan most of my song mi kì í prepare fún wọn ó kàn máa wá máa dẹ́kọ̀ Divine Mercy lórin tẹ́ ń sọ yìí everybody dey ask na wetin I dey use everybody dey ask pé báwo mo ṣe ṣe mo dáwọ́ lóhùn pé àánú ló ń ṣògo ó yá kí ló ń ṣògo Divine Mercy lórí ayé rẹ o Divine Mercy òní beat kan tó jọ màkósà tẹ béèrè pé bóyá bí ẹ̀ṣẹ̀ àbí kò kì í ṣẹ̀ṣẹ̀ ẹ ká wo màmá wa Tọ́pẹ́ Àlàbí ńgbà yẹn Olúwa ló lè fún ni láyọ̀ so something like that to me kò kì í ṣe ẹ̀ṣẹ̀. táwa ni torí lóòótọ́ ẹ ti dárúkọ pé ẹni tẹ́ ń wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ibẹ̀ náà ni mo wá fẹ́ lọ pé nínú àwọn tí ó ń kọ orin ẹ̀mí pátá ta ni ẹ lè tọ́ka sí pé ó jẹ́ àwòkọ́ṣe fún yín tí ẹ ń wò pé bóyá láàrin ọdún báyìí mo fẹ́ tó ẹni yìí mo fẹ́ ju ẹni yìí lọ ta ni ẹni tí ó jẹ́ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe yín. ẹ ṣeun olóòtú number one mentor tí mo ní ni ẹ̀mí mímọ́ mi ní yé sọ ṣùgbọ́n ṣá ní àfojúrí ara wa ẹnìkan tó wù mí dàbí tiẹ̀ ní màmá wa mọ́mí Bukola Bakes tí ọkọ wọn fọn SARS fún wọn. ọ̀dà kó tó di pé àkásẹ̀ ètò ọ̀hún lẹ̀ mo fẹ́ jẹ́ kí orin náà kí ẹ tó mo ti ń dúró dè látàárọ̀ orin ṣùgbọ́n ẹ lè wá jẹ́ kí kó mọ̀ di pé ẹ tún lé mi mo dá ẹ lè jẹ́ kí lè tó bí ìṣẹ́jú 3. ẹ dákun hallelujah kí n kọrin yìí. Jesus is the reason I dance. Jesus is the reason I smile. Jesus is the reason for my joy. Oh, Jesus is the reason I dance. Oh, bí mo mú yan wá kò ní gbà lọ́wọ́ mi, bí mo máṣọ wá kò ní gbàṣọ lọ́wọ́ mi, bí mo mú wá kò ní gbà lọ́wọ́ mi. All I have is worship, all I have is worship. Oh, praise is your food. I have come to give you. Praise is your food. Oh, I have come to give you. Praise is your food, Lord. I have come to give you. Bọ̀pẹ́ mi Olúwa o, ọba mímọ́, Olúwa o, ọba rere. Bọ̀pẹ́ mi Olúwa o, ọba mímọ́, Olúwa o, ọba rere. Bọ̀pẹ́ mi o, ẹlẹ́dàá mi, ọba mímọ́, Olúwa o, ọba rere. Gbogbo ẹ̀ náà lórí ọpẹ́ ni gbogbo ẹ̀ ẹ rí i pé báwọn ṣe ń kọ pé oúnjẹ tẹ bẹ́ẹ̀ mú lọ kò ní gbà bẹ́ẹ̀ ra wáìnì wọn ò ní mú àfọpẹ́ ìṣá bẹ́ẹ̀ ra ọtí tó le jù bẹ́ẹ̀ wọn ò ní mú ṣùgbọ́n ọpẹ́ tẹ bá ti mú lọ wọ́n ti ní ẹni tó bá dúpẹ́ orí àná gan àwọn mìíràn gbà bẹ́ẹ̀ ni ẹni tí ó sì dúpẹ́ ńkọ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni nítorí náà ẹ jẹ́ kí a mọ̀ dúpẹ́ Divine Mercy àkókò wa ti ń kó wa papá mọ́ra lóòótọ́ ẹ ti bá débì kan ṣùgbọ́n ní ìbò ni ẹ ti fẹ́ rí Divine Mercy ní ọdún bíi 5 àbí ká ní ọdún 10 sígbà tá a wà yìí níbo lẹ ti fẹ́ káwọn èèyàn mọ̀ wo Divine Mercy. pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run ní bí ọdún 5 síbi tá a wà yìí mo ń rí Divine Mercy pẹ̀lú ìgbàgbọ́ ni mo fi ń sọ ọ́ mo ń rí Divine Mercy gẹ́gẹ́ bí owner of a big NGO. tó ẹ jẹ́ máa bá mi sàmì. táwa máa fi nípasẹ̀ iṣẹ́ orin yìí tú ayé àwọn èèyàn sílẹ̀ tọ́lọ́run á gbéga tó jẹ́ wípé
àti àwọn tí less privileged mi mo fẹ́ sọ ní Yorùbá àtàwọn tí ọwọ́ wọn ò gùn dé orí wọn àbí báwọn náà ṣe ń sọ tó yẹ pé a máa ríra wa gẹ́gẹ́ bí ẹyọ kan níwájú Ọlọ́run tọ́lọ́run máa fún lórí ọ̀fẹ́ láti lè reach out to that souls through this ministry tó yẹ pé kò dẹ̀ ní kú sí orílẹ̀-èdè yìí nìkan tó máa tún na pápá sí orílẹ̀-èdè mìíràn bí mo ṣe rí Divine Mercy so lákòótán ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí a ṣe máa ń rí onírúurú nǹkan a ní àwọn tó jẹ́ pé wọ́n tiẹ̀ ní ẹ̀bùn orin kíkọ yìí náà bíi tiyín báyìí ṣùgbọ́n tí wọ́n tiẹ̀ ní ẹni tó tiẹ̀ máa tiẹ̀ sọ wípé tó ń dáadáa ni tó tiẹ̀ máa fún wọn ní tó lóyìnbó ń pè ní encouragement ní kíákíá a wá fẹ́ kí ẹ̀yin kí ẹ dákun kí ẹ bá wa gbà wọ́n ní ìmọ̀ràn kí ẹ fún wọn ní encouragement tí wọ́n máa nílò láti tẹ̀síwájú nínú orin kíkọ yìí. ẹ ṣeun olóòtú number one thing tí màá sọ ni wípé fún àwọn ọkọ mi they must learn to serve níbikíbi tí wọ́n bá wà kí wọ́n kọ́ bọ́n ṣe lè jọ́sìn. For example, people that are starting up from church ẹni tí ò bá serve kò lè wà served lọ́jọ́ iwájú ìyẹn ìkíní ìkejì kan mọ Ọlọ́run torí téèyàn ò bá mọ Ọlọ́run bó ti ń serve adàbẹ̀ ni pé ìgbà téèyàn kàn ń ṣe jamboree pé èèyàn kàn ń ṣe nǹkan yẹn lásán. Ìkẹta which is very very paramount kan ní ìwà ìrẹ̀lẹ̀ ẹ̀mí ìrẹ̀lẹ̀ torí ẹ̀mí ìrẹ̀lẹ̀ yẹn ó máa ń gbéyàn ga ibi tó bá lè lérò nínú ìwà ẹlòmíì gan á fi ayé ẹ̀ fún Jésù through ìwà wa a nílò àti gbé bíbélì ní àwádẹ ní bíbélì tí ayé ń kà ní ìsìn so tí wọ́n bá ń dìde ní ìlànà orin yìí wọ́n gbọ́dọ̀ ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ dáadáa. And another one tí mo tún rí ni wípé kí wọ́n máa gbàdúrà kí wọ́n má dẹ̀ jẹ́ kí anything kó discourage wọn ohun tí mo ní fún wọn nìyẹn. tọ́ ẹ ṣeun púpọ̀ a lérò pé gbogbo wọn náà wọ́n ti gbọ́ lágbára Ọlọ́run àá náà sì gbàdúrà fún yín pé ibi tí ẹ ti lérò pé ẹ rí Divine Mercy ní wọn ọdún mẹ́wàá sísìn lágbára Ọlọ́run ẹ jù bẹ́ẹ̀ ẹ dé bẹ́ẹ̀ tún jù bẹ́ẹ̀ lọ lágbára Ọlọ́run iléeṣẹ́ Kaftan television náà gbàdúrà fún yín bẹ́ẹ̀ lágbára Ọlọ́run á mọ búrú ara wa sí dáadáa ni. tọ́ ẹ̀yin aráalé òun náà ni ẹ ti gbọ́ láti ẹnu àlejò wa fún tààrọ̀ tòní bẹ́ẹ̀ sì ni gbogbo ìmọ̀ràn tí wọ́n ti gba àwa tí à ń dìde bọ̀ ní ìlànà tí orin yìí náà gbogbo àwọn nǹkan tí a nílò láti ṣe ẹ̀yin ẹlòmíà mọ̀ wò pé òun tiẹ̀ tí wàá ṣe òun ti kọ́ wọn tiẹ̀ wàá pè òun mọ́ ó ṣe yẹ ìwà rẹ̀ wò gẹ́gẹ́ bí tí wọ́n sọ ṣé o níwà ìrẹ̀lẹ̀ ǹjẹ́ tán bá tiẹ̀ dán wò pé ẹ ti wá bá wa kọrin yìí o thank you gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ pé ẹ ṣé o báwo ni ìwọ ṣe dá wọn lóhùn ojú wo ni àbí báwo ni ìṣesí rẹ báwo ló ṣe rí ó lè jẹ́ gbogbo àwọn kan yìí náà òun ló fà á ó ní wọ́n fi ní ìwà ìrẹ̀lẹ̀ ńkọ́ ó ṣe pàtàkì ó ṣe kókó ẹ jẹ́ kí gbogbo wa ó lè má jẹ́ olórin nìkan àmọ́ gbogbo wa pátápátá ẹ jẹ́ ká ní ìwà ìrẹ̀lẹ̀ eléyìí tí a dì mú láàárọ̀ tòní òun lélẹ̀ àníní jù báyìí lọ lórí ètò fún tọ̀sẹ̀ yìí ìyókù tún di ọjọ́ ajé ní agbára Elédùmarè tí a tún mọ darapọ̀ mọ́ra wa lákọ̀tún tí a tún mọ̀ dé sí ojú ìwòran yín bẹ́ẹ̀ kí dágbére fáwọn aráalé. ẹ̀yin èèyàn wa ẹ ṣáà ti rí wípé ijó yìí pọ̀ lénìí ayọ̀ yìí pọ̀ inú mi dùn láàárọ̀ yìí ẹ jẹ́ kí a wá máa tẹ́tí sí ẹ̀mí mímọ́ gẹ́gẹ́ bí ẹ ti gbọ́ tí Divine Mercy ti sọ wípé ẹ̀mí ló máa ń gbé wá ẹ̀mí lè kúkú máa bẹ́ lòmíì sọ̀rọ̀ kéèyàn máa fi tara ṣe ẹ má bẹ́ mi lágídí ẹ má ja ẹ̀mí níyàn gbogbo tẹ́mi bá ti sọ fún yín ó ní kí ẹ jẹ́ kí a máa ṣe ká sì máa tiẹ̀ ní àkókò tí a máa tẹ́tí sí wọ́n sì ti gba àwa tí à ń bọ̀ nípa orin yìí náà pàápàá jùlọ orin ẹ̀mí nímọ̀ràn wípé kí ẹ̀mí ìrẹ̀lẹ̀ kí ó máa wà gbogbo ohun tí wọ́n ti sọ náà lẹ ti gbọ́ ẹ jẹ́ kí a mú un lò èyí tí ó bá ṣe tí wọ́n ń bẹ̀ ká dálẹ̀ ká tún ṣà tó àní rí jù báyìí lọ gẹ́gẹ́ bí atọ́kùn akẹgbẹ́ mi ṣe sọ ó tún di ọjọ́ ajé ìgbà míì ìgbà yẹn látún máa mú àrà ọ̀tún tátún máa mú wá fún yín ẹ ṣáà kúkú ti mọ̀ pé àwa báyìí bá ṣe ń yọ bí ọjọ́ là ń tàn bí oòrùn ìgbà náà ní kẹjẹ́ ká tún pàdé títí dìgbà yẹn o ẹnikẹ́ni ò ní yọkú nínú wa láyọ̀ la máa lọ láyọ̀ la máa bọ̀ èmi ọmọ yín àbúrò yín ọ̀rẹ́ yín ọmọjọ Ìgbò olórúkọ òyìnbó Becky ọmọ Akínpẹ̀lúmi ni mo ń fi wákàtí àti ọ̀wọ̀ yín yìí mo fi ń dágbére fún yín wípé láyọ̀ òun láti máa pàdé ní ọjọ́ ajé.
ọjọ́ ajé náà ni kí ẹ jẹ́ kí a jọ pàdé gẹ́gẹ́ bí mo ṣe sọ tí a tún mọ̀ dé lákọ̀tún pẹ̀lú àkórí ọ̀rọ̀ mi àti àlejò wa mìíràn tí a tún jọ mọ yànnàná ọ̀rọ̀ tí a bá tún gbé wá sóde. Ǹjẹ́ títí ọjọ́ ajé òǹkọ́ ní agbára Ọlọ́run gbogbo wa àní sánkú àwa tí a dágbére fún yín báyìí òun náà ni a látúndé ní ọjọ́ ajé bẹ́ẹ̀ sì ni ẹ̀yin tí a ń dágbére fún òun náà ni a bá pàdé ní agbára Ọlọ́run lọ́jọ́ ajé. Orúkọ tèmi náà yí padà Olúṣọlá Aliu Becky àti àlejò wa ó là ń dágbére fún yín pé káfíńrè àti ayọ̀ ká fi pàdé lọ́jọ́ ajé. Ó dàbọ̀. Kaftan Television Yorùbá kárí ayé sani wọ́n ń rí wa iṣẹ́ ń báyé láyàn láàyò àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá ṣàfojúsùn ayé tó rẹwà ẹ gbọ́dọ̀ yí kúrò ń bẹ̀ o ẹ máa wò ó. Kaftan TV Yorùbá